Ô musulmans, certaines personnes se posent la question de savoir, il y a même des personnes qui ont le culot de le dire à haute voix. Ils disent souvent, pourquoi cette faim? Pourquoi dois-je rester affamé à jeun durant toute la journée? Pourquoi cette soif? Pourquoi se priver de tout ce que nous aimons pendant la journée? Serviteur d'Allah, ô serviteur d'Allah, pourquoi considérez-vous le jeûne du mois de Ramadan comme étant une épreuve insupportable? Ayant yaminu islam, akole okhutuba waloni bolon ayo kanani onani kilode eche etiri kini sábàbí kilode. Ayant yami te ngbo mi aṣàkíyèsí ní pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ìyanu ẹ̀sìn Islam wọ́n lérò wípé àwẹ̀ Ramadan tàbí yìí wọ́n lérò wípé ìyà ni. Wọ́n lérò wípé àwọn tí wọ́n ń gbààwẹ̀ ìyà ni wọ́n fi ń jẹra wọn. Bẹ́lẹ̀ yìí bá wáyé látọ̀dọ̀ àwọn kèfèrí tí ò gbọ́ Ọlọ́hun gbọ́, ó ṣeéṣe ká gbọ́ yé, nítorí pé wọn lára tí wọ́n lè fi dá ibi láyé, àmọ́ wọ́n ní ara tí wọ́n lè fi dá ìyà lálùkìyàmà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí èyí tó bani nínú jẹ́ jùlọ, wọ́n máa lérò wípé àwẹ̀ Ramadan ìkẹnuró ìkáraró nínú oṣù Ramadan, wọ́n máa lérò wípé ìyà ni. Ìbéèrè ni pé ṣé wọ́n bẹnu wọn? Ǹjẹ́wọ̀ sínú wọn? Màámi ṣẹ́yẹn sínú wọn? Bàámi ṣẹ́yẹn sínú wọn? Brọ́dà mi, sìsá mi, àǹtí ṣẹ́wọ̀ sínú wọn? Ìwọ náà mọ́ lé kí ó tó ń wò mí ṣó sínú wọn? Kì í ṣe ìyà jàmá. Limadha ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àti ẹ̀mà lánú wọ́n máa sọ jáde báyìí wípé limadha wọ́n ni kí ló dé ìjẹ̀ ní ganága tẹ́lómi fi bínú fìrà ò tí ní lọ́sẹ̀ gangan ni ẹ oníkíní ganága kí ló lè tó bẹ́. Allahu akbar, inna lillahi wa inna ilayhi raji'un. ẹlòmí gbọ́lọ́hùn tó sọ náà ni ẹ oní kí ló dé kí ló lè tó bẹ́ bó ṣe gbẹ gbangba ni ẹ kí ló dé kí ló lè tó bẹ́ bó ṣe fọ́ gíláàsì sínú àpọ́n ni ẹ pò lọ́sẹ̀ gangan àbí wíwíwíwí lọ́bá mọ́lójú ẹ̀ bá dá olúbá wálé oní kí ló dé gẹ. Limadha hadha al-ju'? Pourquoi cette faim? Èyí ti rí kéré tá ma fi bí para wa. Àwọn nìkan béèrè bẹ́ ṣé wọ́n wà nú ẹ̀ ṣó sí inú ẹ̀. Allahu a'lam, Ọlọ́run ló máa ẹlòmí náà wó ṣoṣoṣoṣoṣo wọ́n ni kí ló dé? Èyí ti rí kí ló dé tá ma fò gbẹ́gbẹ́ra wa tí òǹgbẹ́ ọmọ gbẹ́ wá gbogbo ló gbẹ pápápáwí yìí. Àwọn ènìyàn tún máa kí wa pé ká kó gbẹ gbogbo ẹnu gbẹ gbogbo ọ̀nà fún gbẹ gbogbo ojú ló wà fúrúfúrúfúrú yìí. Kí ló dé tá ń fi òǹgbẹ fi gbé ara wa? Limadha hadha al-'atash? Ẹlòmí tún sọ wípé limadha hadha al-inkifafu 'an kulli ma nataladhdhu bihi 'adatan fi an-nahari? Ó ní kí ló dé tá sára fún gbogbo tó ṣe wípé a máa ń gbádùn ẹ̀ lọ́sàn, kí ló dé tá fi sílẹ̀? Ibi rẹ̀ lérò wà, il se pose la question. Ṣé èmi ló ń bi léèrè àbára àbọ́ lọ́n? Ẹni kí ló dé gan? Kí ló dé tó ṣe pé gbogbo ta mọ́ ń gbádùn lọ́sàn la fi ilẹ̀? Òun tó ń bá lọ léwé tó ń bá dé lọ́sàn, òun mọ́ mú gàrí yẹn kọ́ lòun bá lẹ́jọ́, omi yẹn gangan ó wúlò fóun lọ́sàn. Kí ló dé tó wọ́n lè mú gàrí lọ́sàn mọ́? Ọdún kí ló dé tó ń bá ń bọ́ orúfà ẹfà kọjú ẹfì lá epo? Ọdún kí ló dé tó ṣe pé wọ́n mọ̀ gbọ́ òun sì mọ́ gbádùn kì ní ẹ? Kí ló dé tó wọ́n lè jẹ́? Ọlọ́run tóhun ìtóhun gbádùn jù lọ́sàn yẹn 14 àbí midi 30 yẹn àbí 13 ò tí ní ni ó ma gbọ́ ni ó ma polówó ẹ̀ ó ma pè lépo ó ma pè aláta gàrí àháyò gbẹ̀yìn. Kí ló dé tó wọ́n lè jẹ́? ṣé òun ṣe lọ́wọ́ ṣé òun dára kan ní Limadha ọgbọ́n tó ma ń gbádùn wọn lè ṣe lọ́sàn má wọ́n ma wo ìyàwó tó ń báyìí yóò sì ma lọ yóò ma bọ̀ yóò ma lọ yóò ma bọ̀ òun ò lè súnmọ́. Kí ló dé gan-an? Kí ló lè tó bẹ́ẹ̀? Ẹlòmí ń bí rẹ̀ lérè ní ọgbẹ́ gbogbo nìmẹ̀rọ òun tó wá lọ gbé sí lìsì ní ànìsì. Òun náà wọn kọ́sọ́mà kan àwọn àsìkò kan ọmọ ń wá báwọn ni wọ́n lè wá má
àwọn ọmọ kan bẹ tó ṣe tán bá ti kúrò nílé ìwé báyìí wọ́n gbọ́dọ̀ tó ní 19 ni àwọn ní àdéhùn ọ̀ràn kan wọ́n lè wá mọ́ kí ló dé gan àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ gan tí ma ń kó míṣẹ́ nírọ̀lẹ́ ọ̀dọ́ tó wọ́n máa ń gbàbẹ̀ wọn níbi mẹ́rin kan wọn wá mọ́ kí ló dé limadha hadha al-inkifafu an kulli ma nataladhdhu bihi ń bèèrè wípé kí ló dé tó ṣe pé gbogbo ohun ta máa ń gbádùn gbogbo ohun tí máa ń dùn máa wà gbogbo ohun ta fi máa ń gbá mìí dín gbogbo ohun tó ṣe pé fàájì ni ìgbádùn ni fún wa kí ló dé ta fi ṣe kí ni kí ló dé ta fi kára ró táà lè súnmọ́ má ẹ̀yin ọmọ ìyá mẹ́jẹ ń bí ní bèèrè ká limadha tahsibuna siyama ramadana 'adhaban kí ló dé tẹ́fi lérò wípé àwẹ̀ ìkẹnuró ìkáraró nínú oṣù ramadana kí ló dé tẹ́yìn fi lérò wípé ìyà ni kí ló dé pourquoi considérez-vous le jeûne du mois de Ramadan comme étant une épreuve insupportable? Pourquoi voyez-vous le jeûne du mois de Ramadan comme étant une chose pénible? Kí ló dé tẹ́ fi rí wípé ká gbààwẹ̀ nínú Ramadan? Kí ló dé tẹ́ fi rí pé ìnira ni? Kí ló dé tẹ́ fi rí pé ìyà ni? Ojú wo lẹ́yìn fi ń wo àwẹ̀ Ramadan? Ọmọ mi náà ń gbààwẹ̀ ní ìsìn nítorí ọkọ ẹ̀, nítorí bàbá ẹ̀. Ìyàwó mi ń gbà nítorí ọkọ ni, kò gbà nítorí Ọlọ́run. En fond de lui-même, il sait que c'est une souffrance. Il n'est pas content, il n'est pas heureux. Inú ò dùn sí, kò fi inú fẹ́ dọ̀ fi máa gbààwẹ̀ náà, kò fi ìdùnnú fi gbààwẹ̀ náà. Wallah, tó bá ń gbààwẹ̀ lẹ́ni tó kórìíra àwẹ̀ Ramadan, lẹ́ni tí ń ro gbogbo kìí pé ìyà ni, wàhálà ni, fìtínà ni, ò láwẹ̀. Láwẹ̀ ọkàn dàmú rẹ̀ lásán ni. Man akra shay'an àbí man abghada shay'an mimma ja'a bihi ar-rasulu sallallahu alayhi wa sallama faqad kafara walaw 'amila bihi. Ayamaya ẹni bá kórìíra nǹkankan nínú tán nabi mú wá sallallahu alayhi wa sallama kódà kó máa ṣe ó ti di kèfèrí. Allahu akbar, Allahu akbar. Ayyuhan nas, ayẹyẹ tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin mùsùlùmí, ẹni bá kórìíra síyámù Ramadan, ó kórìíra àmọ́bọ̀ láti áṣe gbogbo èyàn nígbà ní ìṣẹ́ṣẹ́ mi ní àwọn ọ̀rọ̀ kòkàlẹ̀ yìí mọ̀ jẹun ní ló fi ń gbà ẹlòmí ń gbà malgré lui, il n'est pas content, il n'est pas satisfait. Wallahi àkọ́kọ́ ni pé ò láwẹ̀ ó sì ní Islam nítorí pé ó ti kórìíra òfin Ọlọ́run, ó kórìíra Islam. De la même manière, bákan náà ẹni bá nífẹ̀ẹ́ sí nǹkankan nínú táwọn ẹlẹ́bọ máa ń ṣe tó nífẹ̀ẹ́ sí tó yọ́nú sí kódà kó má bá wọn ṣe ó ti kó Islam. Ìyẹn ni pé Islam kìí ṣe sí eré, kìí ṣe sí àwàdà. Ẹ bá wọnú àwọn kan lọ, ẹ bá dénú àwọn ilé, àwọn lómí náà sọ àà láti kékeré fẹ́ bá fi ìyàjọ ọmọ èyí torí Ọlọ́run. Ẹ bá rí ọmọ dízàn tí bá ń gbà wọ́n mọ́ ní tó ẹ ń fi ìyàjọ ọmọ lọ́mọ ní nípò bẹ̀ wọ́n ni tó ẹ sì ń fi ìyàjọ ọmọ. Allahu akbar. Ọmọ mi wá pẹ̀lú kapasité tọ́lọ́run fún àtọ́dún 7 tí ń gbà rẹ̀. Náà ọmọ mi àtọ́dún 8 tí ń gbà rẹ̀. Ọmọ mi náà ti gún mọ́ gàgàrà mọ́ndíyá ìsì ń jọ̀sán. Ìtí ń ṣe nǹkan oṣù àmọ́ ń jọ̀sán. Nítorí wípé lọ́kàn bàbá yẹn, c'est une souffrance quoi. C'est pénible. C'est pitoyable de voir les enfants rester à jeun durant toute la journée. Mais c'est une souffrance. Qui t'a dit que c'est une souffrance? Ayyama ya min Islam. Ibadallah. Da'uni as'alukum su'alan. Ayyanda fún mi. Ajẹ́ kí n béèrè kan. Permettez-moi de vous poser une question. Permettez-moi une question. Donnez-moi la chance de vous demander quelque chose. Ajẹ́ kí n béèrè kan jama. Ìbéèrè náà ni wípé هل الذي شرع لنا صيام رب يريد بنا المشقة أم رب رحيم لطيف؟ Ìbéèrè ni wípé celui-là qui nous a prescrit le jeûne du mois de Ramadan est-il un Seigneur qui veut de nous une souffrance ou bien un Seigneur clément et miséricordieux? Ẹ jẹ́ ká gbé sọ́kàn wípé
ẹni tó ní ká máa gbààwẹ̀, ẹni tó ṣe síyàmù Ramadan lọ́ranyàn fún wa, ṣé olúwa wa náà, ṣé olúwa kan ni tó ṣe wípé ń fẹ́ ìnira fún wa, ó fẹ́ jẹ wá níyà, àbí ọba aláàánú, ọba oníkẹ́? a máa padà rí wípé Allahu Azza wa Jalla Ra'ufun Rahimun Latifun bi ibadihi, ọba oníkẹ́ ni, ọba aláàánú ni. Bẹ́ẹ̀nà ìbẹ́ẹ̀kọ́ tó bá jọba aláàánú, a jẹ́ wípé kò lè fẹ́ wa fẹ́ ìnira, bọ́bá ní ká ṣe nǹkankan, a jẹ́ pé oore ní bẹ́mẹ́. Fa innahu subhanahu wa ta'ala yaqulu fi kitabihil majid, yuridu Allahu bikumul yusra wa la yuridu bikumul usra. Allahu akbar. Allahu Azza wa Jalla, il nous dit dans son livre, il dit: votre Seigneur Allah subhanahu wa ta'ala veut pour vous la facilité et il ne veut pas pour vous la difficulté. Donc il faut se mettre à la tête qu'Allah Azza wa Jalla, en ordonnant le jeûne du mois de Ramadan, en rendant le jeûne du mois de Ramadan obligatoire, il veut pour nous la facilité et en aucun cas il ne veut pour nous la difficulté. Ẹgbẹ́ sọ́kàn bẹ́ wípé Ọlọ́run bá lè kí ọlá bó ṣe ń ṣòfin pé ká gbààwẹ̀ Ramadan yìí kì í ṣe pọ́ fi ń fẹ́ wa fẹ́ nira, èyí tí ń wá fún wa òun náà ní kí ni jama, òun ní ìdẹ̀ra. Nítorí pé Ọlọ́run sọ ní Qur'an, ó ní Ọlọ́run bá lè kí ọlá èyí tí ń fẹ́ fún wa òun ní kí ni jama, òun ní ìdẹ̀kùn, kò fẹ́ tí ń jẹ́ ìnira fún àwa tí a jẹ́ ẹrúsìn rẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi ní Islam, nínú àwọn lẹ́kùn tó yẹ ká ṣí, èyí tá fi gbàgbọ́ yé dáadáa, tá fi mọ̀ tí ń jẹ́ àwẹ̀ Ramadan àti èròǹgbà Ọlọ́run Ọba alékẹ́ ọlá, òun ni wípé ó yẹ kí a mọ̀ wípé as-siyamu tarbiyatun la ta'dhib. èyí tí ń jẹ́ àwẹ̀ gbígbà, ìkáraró, ìkẹnuró, ìkó gbogbo ara ró níbi tí máa ń bani láwẹ̀ jẹ́ nínú jíjẹ mímu ìbálòpọ̀, ìkó gbogbo ẹnu ró níbi ìsọkúsọ, níbi ìwíkúwí, níbi ìṣekúṣe. Ó yẹ kí a gbé sọ́kàn wípé tarbiyatun, c'est une éducation, pas une punition. Allah Azza wa Jalla, il a pour intention de nous éduquer, de renouveler notre éducation durant le mois de Ramadan. Allah Azza wa Jalla, il a pour objectif nous éduquer durant le mois de Ramadan. Èròǹgbà Ọlọ́run nínú oṣù yìí ni pé ó fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́, ó fẹ́ rè wá sí, ó fẹ́ tọ́ wa, ó fẹ́ tún wa tọ́, ó fẹ́ tún wa kọ́ nínú oṣù yìí. Kì í ṣe wípé ó ní èròǹgbà láti ṣe kíni jama, láti fi wá jẹ ìyà, láti jẹ wá níyà. As-siyamu madrasatun imaniyatun. Àwẹ̀ gbígbà, le jeûne du mois de Ramadan, c'est une école spirituelle. Yu'allimuka an taqula li shahawatika tawaqqafi. Il t'enseigne à dire à tes désirs, arrête. Le mois de Ramadan, c'est une école qui t'enseigne. C'est une école qui nous enseigne. Il nous enseigne de dire à nos passions, arrête. Yani, tu es passionné de quelque chose. Tu désires quelque chose, tu aimes bien quelque chose, mais ce mois-là va te dire, arrête, ne fais pas ça. La belle preuve, si on te donne de l'eau actuellement, ce qui est sûr, si tu es musulman, tu vas rejeter ça. Tu ne vas jamais accepter boire de l'eau à pareille heure. Pourquoi? C'est une passion de prendre de l'eau, ou bien c'est un plaisir d'ailleurs, c'est un plaisir. Donc le mois de Ramadan va te dire, dis stop, arrête. La fille qui venait chez toi le soir ou bien même après-midi, tu vas lui dire arrête. Donc c'est une école. Le mois de Ramadan veut nous éduquer. Il est venu pour nous éduquer. Arrête. Les passions vont s'arrêter pendant un mois, Inch'Allah Azza wa Jalla. Au Ramadan, il y a école. On va quoi l'école? Nous on est wípé ọwọ́ kọ́ wa wípé bá ti máa sọ fún ìfẹ́ inú wípé ó tó gẹ́. Ìfẹ́ inú àrùn ńlá yẹn tí máa ń bá gbogbo èèyàn jà, kò sẹ́ni tí kìí bá jà, o lè bá ìmáàmù jà,
o lè bá àfáàjà, o lè bá jàmáàjà, ó wá ní ìpele ìpele. Àmọ́ àwẹ̀ yẹn wá sọ fún ìfẹ́nú wípé ó tó ṣàgbéjẹ mọ́wọ́. Ẹwẹni tí máa ń sábà wò dí lérí pọ̀tàbù, ọba ti rí mọ́ kásán mọ́, èyí tó dájú ni pé 350 ń bẹ ìdí ló fẹ́ fi wò, tí ó lè wò ní Ramadan kò lè wò mọ́. Kódà bí bá ń wo pọ̀tàbù lọ́wọ́ tí kìíní ẹ bá sáré wá yóò sáré balance ẹ̀ sókè. Allahu Akbar. Kí ló kọ́ lẹ́kọ̀ọ́ ẹjọ́ máa àwẹ̀ Ramadan nítorí pé mọ̀ pé bọ́n bá ti ń wo àwẹ̀ tó ń fẹ́ ṣe kí ni ó fẹ́ bàjẹ́ nìyẹn. Ìyẹn ni wípé oṣù Ramadan àwa kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé ká máa sọ fún ìfẹ́ inú wa wípé ó tó gẹ́. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ẹ̀kọ́ èyí tí oṣù Ramadan tó wá kọ́ ìmí àti ìwọ, òun ni an taqula li batnika isbir. Le mois de Ramadan t'enseigne à dire à ton ventre patiente. Allahu Akbar. Àwọn èèyàn yìí ṣe sùúrù. Oṣù Ramadan ó wá kọ́ wa wípé sọ fún ikùn ẹ, inú yẹn sọ fún wípé ṣe sùúrù, kò sóúnjẹ. Ẹ̀wọ̀n kan téèyàn bá lè ṣe sùúrù látàárọ̀ títí dalẹ́ tó sì ń rí oúnjẹ báyìí kò lè jẹ, orí kókó kò lè mú, orí gbàǹgbà kò lè dá sọ́fún. Àwọn ènìyàn gbádùn ká jẹ àfihò, wàláhì ọba rárá fi òyìnbó mọ́jú ni pé o má kò bá rẹ̀. Ramadan ló kọ wípé sọ fún ikùn yẹn wípé ṣe sùúrù, ṣe sùúrù. Bẹ́yàn bá lè gbẹ̀kọ́ yẹn ní Ramadan, ìjọ tí ò bá sóúnjẹ kò ní ṣeṣekúṣe. Àìṣe sùúrù ní mọ́pọ̀lọpọ̀ èèyàn lónìí fi dá digunjalè. Àìṣe sùúrù lónìí òun ló mú kí ọ̀pọ̀lọpọ̀ ìyàwó sọ baálé wọn di gbéwìrì. Ìyàwó mi dákun má bínú, ilẹ̀ tó mọ́lé ní tó bá lọ́wọ́ mi kò ju pọ̀ 8 lọ, jẹ́ ká mánéjì ẹ̀. Kí ló lẹ́yìn fẹ́ ṣe tó 8? Owó tí ò ra kìrìdì àpàní. Bí pọ̀ 8 bá lè ra kìrìdì fún ẹ tí ó àpà. Ramadan wá kọ́ ẹlẹ́kọ́ ni wípé sọ fún ikùn ẹ pé ṣe sùúrù. Tó bá gbẹ̀kọ́ yẹn dáadáa gẹ́gẹ́ bí àwọn wá sí táwọn bàbá wa ṣe fún wa, bó bá gbẹ̀kọ́ yẹn dáadáa, ọjọ́ tí baálé rẹ̀ bá sọ pé ìyàwó mi, olólùfẹ́ mi, kìí ṣe pé wọ́n náà fẹ́ jágbe pé wo kò sí lónìí ní ọ faramá ní rárá, ò fẹ́ nítorí faramá. Ìyàwó wá lé ọkọ nítorí faramá nípìnlẹ̀ nìyẹn, ó wá lé ọkọ nítorí pé kó lè wà alẹ́zì. Àmọ́ bọ́lọ̀ bá ní kígbà míì kó dé yóò wà padà sí kí ni ó faramá. Ramadan kọ́ ẹ wípé ìjọ tí baálé rẹ̀ bá sọ pé èyí tí ń bẹ lọ́wọ́ mi ò tó nǹkan o, kó sọ fún ikùn rẹ̀ wípé dákun ṣe sùúrù. Ìyàwó mi kò báyìí tí mo dẹ̀gẹ́ lójúmọ́ ọkọ ò ní gbádùn. Ramadan wọ́n kọ́ ẹ wípé ọjọ́ tọkọ bá lọ tó bá dé tó bá gbé bí ìsáàbù wá ṣe sùúrù. Oṣù Ramadan wallahi ilé ẹ̀kọ́ ńlá ni, ilé ẹ̀kọ́ tó ní agbára ni. Ọlọ́run dákun jẹ́ kémi àti kí a lè rí ẹ̀kọ́ náà kọ́. Ayyuhan nas وأن تقول للسانك اسكت عند الغيبة. Oṣù Ramadan, le mois de Ramadan, il t'enseigne à dire à ta langue tais-toi. Le mois de Ramadan, il est venu pour t'enseigner, pour t'éduquer. Il t'apprend à dire à ta langue tais-toi face à la médisance, face à la calomnie, face aux injures. Ramadan wa kọ́ ẹlẹ́kọ̀ọ́ wípé sọ fún ahọ́n wípé gbẹnu mọ́, gbẹnu dákẹ́ nígbàtí ọ̀rọ̀ kọ̀rọ̀ bá ṣẹlẹ̀. Ramadan wá kọ́ ẹlẹ́kọ̀ọ́ wípé òfófó dá mọ́ṣẹ́ òfófó má sọ ló má kìdé ìyáálé ọkàn òṣòrùn wájú pọ̀ mọ́ ti pàkọ́ tí máa ń wọ́ occasion lọ paraku nítorí òfófó. Yóò sì dúró ní títì báyìí, mbọ̀lẹ̀ ń lọ ìlọ mọ́ dání, mbọ̀lẹ̀ ń lọ àjàṣẹ́ ní ìnà, kí ló fẹ́ lọ ṣe, kọlọ́rájá o, kọlọ́tájá o, òfófó ló bá lọ, bó ṣe lọ́dọ̀ ló dé. Inna lillahi wa inna ilayhi raji'un. Ramadan wá kọ́ ẹ wípé nígbàtá ahọ́n náà bá ń jó ẹ, tí bá ń jó ẹ pélébélébélébélébélé, sọ pé ìrẹ́ ahọ́n mi ṣe sùúrù. In tí Ramadan wá kọ́ wa ní laysa 'adhaban bal tarbiyatun. C'est pas un problème pour nous. Le mois de Ramadan ne constitue pas un fardeau, non. C'est pas une punition, non, mais une éducation.
وقوانية كوني جماعة فإن لم يكن هذا تربية فما التربية إذن si cela ne constitue pas une éducation, qu'est-ce que c'est que l'éducation alors? Y a-t-il une école pareille à Ramadan? Jamais. Y a-t-il une école comparable au mois de Ramadan? Jamais. La plus grande école, c'est le mois de Ramadan. Même les enseignants, ceux-là qui enseignent dans nos écoles, là, ils ont aussi besoin de venir dans l'école, de s'inscrire dans l'école de Ramadan pour être éduqués aussi. Après la professeur qu'on est sur àìmọye maîtresse tó ti fèdí ọmọ mi fọ́gìrì ọmọ dákú ilé ìdó tó lò jí sí ọba kẹ́kọ̀ọ́ Ramadan kò ní ṣe bẹ́ẹ̀ àìmọye ọ̀pọ̀lọpọ̀ mẹ́tìrì ó ti fi gífi la eré ọmọ sí méjì eré ọmọ bá sán nítorí kíni ó ní kó jẹ́ m+m+m ẹ̀dẹ̀ ọmọ náà wọ́n ma tí dẹ́dẹ́ ìwọ náà bó ṣe jẹ́ professor tó yẹn a bá dálẹ̀ fún ìwọ náà ó sá bẹ́ẹ̀ ni ìwọ náà ó sá torí pé ó bá débì kan ó padà rí pé ìmọ̀ lópin gbogbo ọmọ kọ́ ló lè mọ̀ mathematics àwọn ọmọ kan wà bá ní kan mọ̀ mathematics tipátipá ẹ̀fẹ́ pa wọ́n ni ẹkàn gbìyànjú ni kò bá sì máa kọ́lọ́kọ́ jẹ́ mi ọ̀pọ̀lọpọ̀ professor náà ní ìdíkan lọ iléèwé kọ́ padà sí iléèwé wo jama iléèwé Ramadan Ibadallah ayé tí ẹ jẹ́rú sí Ọlọ́run tàjọ ń gbọ́ra wa ìdídí àkókò yìí Ọlọ́run Ramadan ilé ìmọ̀ ṣe ní àṣìmọ̀fẹ́ kọ̀ọ̀kan wa ta'ammalu ẹ jẹ́ ká ronú jama ẹ jẹ́ ká ronú fún gbogbo ẹni tí ń lérò wípé oṣù Ramadan ìyà ni fún gbogbo ẹni tí ń ní lọ́kàn wípé láìkí ní ilẹ̀ yìí ọ̀ abájọ tó fi ń pè yín ní mọ̀lẹ̀ bá mọ̀ pé bó ṣe lè tó bẹ́ẹ̀ ni wọ́n ní ìgbà ìsìlámù yẹn il y a beaucoup de personnes qui ont fui la religion à cause de Jésus. On lui dit, tu as dit que tu voulais te convertir, c'est le moment approprié. Il dit, attendez d'abord après Ramadan. Allah Akbar. Ọlọ́run fẹ́ gba Islam ní kí n sọ ti pẹ́ náà ni ó yá wá gba Islam sínú Ramadan ohun ọ̀lẹ́ ṣe ẹjẹ́ wá dọ̀ ló tí ń bọ̀ ẹ̀rí pé kò lè supporté ẹ̀ ó ní lọ́kàn wípé ìyà ni Allah c'est pas une punition ẹlòmí mọ́ òpé bọ̀ òun ó ti fẹ́ gba Islam ti pẹ́ àmọ́ tó ń bá rántí pé ẹ mọ́ ń gbàwẹ̀ yẹn ìyẹn ló lè jù nù ẹnìkan ní sọ ń jẹ lò ó ní àdúà tẹ́yìn mọ́ ń ṣe ti máa ń pọ̀ jù ẹni táwọn wí kìí ṣe mùsùlùmí ó wálé mùsùlùmí ni ó wá ṣe nǹkan bẹ̀ ní bá ń pè irun ló bá ní àní àdúà tẹ́yìn ti máa ń pọ̀ jù tádùá ò bá pọ̀ èpè ní kọ́pọ̀ ní ó rí pé àti kí àsùbá à ń kí zúrù à ń kí ansiri à ń kí mangrib à ń kí ṣáì ó ní tí ti máa ń pọ̀ jù ìyẹn ló falẹ̀ lómi ìfìlóhùn òtì Islam Allahu Akbar bẹ́ẹ̀ sì ni fẹ́ni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo jama ṣe orí nìra jama wallahi ìgbádùn nìbù kọ́dà tí ó báyìí ti dè mọ́ṣáláṣí ọkàn ní balẹ̀ ẹjẹ́ a máa lọ nítorí àsìkò ẹjẹ́ ká padà sẹ́yìn ẹjẹ́ a padà sẹ́yìn pátápátá ọ̀nà ká revenir au début complètement avant que le messager d'Allah Azza wa Jalla avant qu'il ne soit prophète les gens jeûnaient àwọn èèyàn ti ń gbàwẹ̀ kánàbí ò tó dé sallallahu alayhi wa sallam maintenant les premières années àwọn ọdún àkọ́kọ́ tí Ọlọ́run ṣe Ramadan ní òfin fún wa comment ça a commencé est-ce que c'est comme on le fait aujourd'hui? Non, c'est pas pareil, c'était plus difficile avant, au début même c'était difficile et ceux d'ailleurs là ne voyaient pas ça comme quelque chose de difficile. Allahu Akbar. Ọ̀nà tí wọ́n gbà fi ń gbààwẹ̀ Ramadan àkọ́kọ́ ó lè ju ìtawà ń ṣe ní ìsìn lọ àmọ́ tún ti bẹ́ẹ̀ náà a rí àwọn sọ̀hábà wọ́n gbà ọ̀rọ̀ mi ò yé wa sẹ́ Ramadan tí wọ́n kọ́kọ́ ń gbà ní bẹ̀rẹ̀ Islam ọ̀nà òfin tọ́lọ́run gbé kalẹ̀ ó nípọn jẹlé yìí lọ tún ti bẹ́ẹ̀ náà àwọn sọ̀hábà tí wọ́n ń bẹ ń gbà náà lọ́run wọ́n rí ní ìyà wọ́n rí ní ìpọ́njú kódà wọ́n fara dàá. Lorsque le jeûne du mois de Ramadan fut prescrit, la deuxième année de l'Hégire, nígbà àkọ́kọ́ wọ́n bá bí wípé ọdún wo l'Ọlọ́run ṣe Ramadan ní òfin fún wa ọdún kejì hijira ni Ànábì Muhammadu ó ṣe hijira lọ sí Madina ó di ọdún kejì ẹ̀ l'Ọlọ́run ṣe kí ni
lọ́lọ́run ṣe Ramadan ní òfin fáwa tí a jẹ́ mùsùlùmí èyí tí wọ́n ń ṣe ń gbà náà wallahi kò dàbí tòní فكان للمسلم إذا أفطر عند غروب الشمس جاز له أن يأكل ويشرب ويجامع زوجته لكن بشرط ألا ينام فإذا نام بعد المغرب ولو قبل أن يأكل حرم عليه الطعام والشراب والجماع إلى غروب الشمس اليوم التالي الله les premières années au début même d'accord du mois de Ramadan quand Allah Azza wa Jalla l'a rendu obligatoire, l'a légiféré pour la première fois, la loi était que vous allez jeûner jusqu'au coucher du soleil. Au coucher du soleil, Inch'Allah Azza wa Jalla, vous allez rompre le jeûne. Que vous mangiez ou pas, si vous arrivez à dormir, c'est fini pour vous comme ça. C'est-à-dire, après 19 heures, si tu as la chance de manger, il n'y a pas de problème. Si tu manges maintenant, tu as pris de la bouillie, tu as pris quelque chose comme fruit, tu as mangé après 19 heures là, à l'heure de la rupture là, tu as mangé quelque chose, tu peux continuer par manger, avoir des rapports avec ta femme, il n'y a pas de problème. Mais si tu dors, si tu goûtes au sommeil après avoir mangé, c'est déjà interdit que tu manges, que tu boives et que tu aies des rapports avec ta femme. C'est le premier cas. Et s'il arrivait que tu n'arrives pas à manger, ni à boire, ni à avoir des rapports avec ta femme, et tu dors, tout est interdit. Tu ne pourras plus manger, ni boire, ni avoir des rapports sexuels jusqu'au lendemain. Allah. C'était pas dit, c'était dit. Mais le Sahaba, il pratiquait cela. Allahu Akbar. Il y a une pénible à Koko, Tolo Mouché Lofi. Baba Bawe, tu vas d'Asiko Tunu. Baba Titunu. To jẹun, to mu. Onígbà láàyè nígbà yẹn láti báyàwó ẹ̀ nìkan pọ̀. Jẹun kó mu, kó báyàwó ẹ̀ láṣepọ̀. Ọkọ àti ìyàwó lè ṣeré, kò sí wàhálà. Àmọ́ bọ́ bá dán wò tó ti sùn pẹ́rẹ́. Lẹ́yìn tó rùn ti wọ̀ ló tún padà sùn pẹ́rẹ́ tó bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ jẹun mọ́, ò gbọ́dọ̀ mú mọ́, ò gbọ́dọ̀ bí pé ìyàwó ẹ̀ dégbò kó sùn mọ́. Ìyẹn lòfin àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀kalẹ̀ pé aláàjì gbà rẹ̀ nísìn lọ́wọ́dàsìkò ìtúnu agogo ti lò wọ́n ti gé mangiribi kọjá ló wá gbàgbé sùn kò sì tí jẹun ṣorí bí ó ṣe jẹun yẹn ò gbọ́dọ̀ tó jẹun mọ́ títí dijọ́ kejì. Ìjọ́ kejì yẹn kì í ṣàárọ̀ títí fi di àsìkò ìtúnu ọjọ́ kejì ní ó tó láǹfààní àti jẹun àti mu àti báyàwó ẹ̀sùn. Òfin náà ni pé sáti mọ́ sùn bọ́ bá ti sùn pẹ́rẹ́ ọ̀tán ọdíjọ́ kejì. Àmọ́ bọ́ bá sùn gbogbo tó wọ́n ló lè máa ṣe lọ. Ìyẹn ní nǹkan àkọ́kọ́ èyí ń ṣẹlẹ̀ nígbà àkọ́kọ́ tí Ọlọ́run ṣe lófin. Àwọn èèyàn sì ṣe wọ́n tẹ̀lé ẹ̀ àmọ́ wáyé nínú ẹgbà wa látọ̀dọ̀ àwọn àfáà oní tafsir. Wọ́n ní ọ̀kan nínú àwọn sàhábà orúkọ rẹ̀ a máa jẹ́ Qais ibn Sirma. Iṣẹ́ tí máa ń ṣe àgbẹ̀ ni, il travaillait la terre. Ce sahaba, il est rapporté par les alphas, ceux-là qui sont spécialisés dans le tafsir de Al-Qur'an al-Karim. Ce sahaba, il travaillait dans cette terre toute la journée. Lorsque le moment de la rupture du jeûne arriva, il demanda à son épouse, as-tu de quoi manger? Elle répondit, non, mais je vais chercher pour toi. La fatigue l'emporta et il s'endormit avant son retour. Allahu Akbar. Il est fatigué, il a travaillé toute la journée. Arrivé à la maison, il demande à sa femme, est-ce qu'il y a quelque chose qu'on peut manger? Y a-t-il quelque chose à mettre sur là-dedans? La femme dit, non, mais Inch'Allah, je vais te chercher à manger. Regardez, l'homme vient à la maison. Il demande à sa femme, y a-t-il de quoi manger à la maison? La femme répondit, il n'y en a pas, mais patiente-toi, je vais te le chercher. Allah, une bonne épouse. Elle n'a pas dit, mais qu'as-tu déposé avant de quitter la maison? Allahu Akbar. Contrairement à nos femmes de nos jours, elle a dit au contraire, je vais te chercher de quoi manger. Allahu Akbar. Elle n'a pas demandé, est-ce que tu as déposé l'argent avant de sortir? La femme, elle est sortie avec l'intention de chercher à manger à son mari avant son retour. La fatigue étant vraiment intense,
Elle s'endormit sans s'en rendre compte. Et quand elle revint, quand la femme est revenue, elle dit, il était désormais interdit de manger cette nuit. C'est-à-dire la femme là connaît déjà la loi. Elle sait déjà que non, une fois que tu t'es déjà endormi, c'est fini. Tu ne pourras plus manger. Le lendemain, il jeûna dans cet état-là. Il était totalement épuisé. Allahu Akbar, au point où durant la journée, il s'est évanoui. Allahu Akbar. Quand il s'est sahabé kani, ní bẹ̀rẹ̀ òfin Islam, iṣẹ́ tí wọ́n ń ṣe iṣẹ́ oko ni, àgbẹ̀ ni, ó lọ sóko. Ó ti ṣiṣẹ́ dáadáa, fẹ́ni tó bá mọ iṣẹ́ oko dáadáa, yóò mọ̀ pé iṣẹ́ wà lóko. Ọ̀gbẹ́ni tó wà nídìí ànáàkì tí ń gbáwọn èèyàn léra afẹ́fẹ́ olè burúkú ni. In tó yẹ kó ṣe ni pé kó padà sóko. Kò sí iṣẹ́, àmọ́ iṣẹ́ wà lóko. Iṣẹ́ wà nínú igbó, ìgbẹ́lọ́wọ́ wà wọnú igbó kọlọ ṣiṣẹ́. Àwọn sàábé náà mọ́ ń ṣiṣẹ́. Sàábé yìí mọ kéwú kò jókòó níbi wípé ó ti yé nìsìn Allahumma salli ala Muhammadin ala rasulil karim kó máa gbọ́wọ́ lọ́wọ́ àwọn alásàlátù. ń ṣiṣẹ́ sàábà náà ń ṣiṣẹ́ ó ṣiṣẹ́ títí ó ti rẹ̀ wá padà délé. Ìgbà tó fi délé, ìyàwó ẹ̀ ló bá wá ní ìrẹ́ ìyàwó mi, ǹjẹ́ mo rí nǹkan tí ń fi sẹ́nu, ǹjẹ́ mo rí nǹkan tí mo lè jẹ báyìí bí? Allahu Akbar. Ìyàwó wa ń sọ wípé baálé mi kò mọ̀mọ̀ sí nǹkan kan lé, ọ̀sọ́njẹ́ lé, ẹmọ̀ tó mọ̀ kò sọ́njẹ́ lé. Ìyẹn ni pé ní tó kéré jù ní ta máa ń fẹnu gbá kò sí. Ilé tí kò sọ́njẹ́ lọ́tọ̀ àmọ́ ẹlẹ́ fẹnu gbá nǹkan sáma fẹnu gbá gírí o. Kò sí nǹkan kan lé o, àmọ́ o lè rí bisikíìtì kan fẹnu kọ́. Kò sí nǹkan kan lé o, àmọ́ o lè rí gàrí kan fẹnu mọ́. Àmọ́ nílé sàábé yìí jẹ́ kò sí nǹkan kan tí wọ́n jẹ ìsì ń ṣiṣẹ́. Ìyẹn ni pé ń gbà míì náà o lè máa ṣiṣẹ́ kásìkò sí ìwà kò mọ́ ní kankan tó jẹ. Agbẹmọ nípa kò sí ní tí ó jẹ nílé. Allahu Akbar. Ìyàwó ní kò sí nǹkan kan tẹ́ jẹ bá lè. Àmọ́ ẹni sùúrù dè mí. Ń jáde lọ, ń lọ báyẹn wá nǹkan tẹ́ jẹ wá. Allahu Akbar. Ọlọ́run dákun àwọn ọmọ wa báwa ṣe wọ́n gẹ́gẹ́ bí àwọn ìyàwó àwọn sàhábà. Ìyẹn gangan ní ó jẹ́ káwa náà ká lè gbádùn nílé. Torí tọ́mọ ọba jọ wọ́n ta ni ó tún jọ. Àwọn ìyàwó wa Ọlọ́run dákun báwa ṣe wọ́n gẹ́gẹ́ bí àwọn ìyàwó àwọn sàhábà. Àmì ò jẹ́ pọ̀ rárá. Wọ́n ní ìyàwó sàhábà ike ni ebi máa pa mí rárá. Wọn ò ní kébi máa pa ní gbogbo ìgbà. Àní ọjọ́ tí ò bá sí kó lè gbà fún lọ́wọ́ pé ọkọ táwọn ìyà òṣìṣẹ́ ni o, kìí ṣe ọkọ tó jókòó tí máa ń tọ́ láàlì o. Àwọn ọkùnrin míì wà wọ́n ìyà ọ̀lẹ débi pé wọ́n ráyè kún láàlì, ọkùnrin kún láàlì, ẹ̀wù ọkùnrin láàlì, ọ̀lẹ burúkú ni kò rí kan ṣe kan, kò wá ṣeṣe, gbogbo àti tó fi ń kún láàlì yẹn, ó máa wọ́wọ́ kiri ni. Sàábé yìí ń ṣiṣẹ́, àmásìkò ló wá. Ìyẹn ni pé ọkọ tiẹ̀ náà bá ń ṣiṣẹ́, básìkò bá rí bákan fún gbà fọ́lọ́run lórí ẹ̀. Ọmọbìnrin bá sọ pé baálé mi kò sí wàhálà yìí lọ bá yí wọ́n jẹ wá, ọwá jáde kúrò lé ọlọ oúnjẹ kó tó dé ń kọ́ nǹkan mí ti ṣẹlẹ̀. aqulu qawli hadha wa astaghfirullaha al-azim li wa lakum min kulli dhanbin wa khati'a fastaghfiruhu innahu kana ghafara. Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ahlillah. Adúgbẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ọba tó ní kí Ramadan ó ṣojú ẹ̀mí wa afún ní ọpẹ́. Ọlọ́run dákun jẹ́ kẹ́mi kó rẹ́yìn oṣù rẹ́yìn àtàlàáfíà. Ọlọ́run dákun gbogbo èyí tí a fi máa ń gbàwẹ̀ tí fi máa ń látẹ̀wọ́ wá. Ọlọ́run dákun jogún ẹ̀ fún wa. Ìmánu làkọ́kọ́, ìgbàgbọ́ làkọ́kọ́, Ọlọ́run jogún ẹ̀ fún wa. A nídìí àlàáfíà, Ọlọ́run dákun fún wa lálàáfíà. A nídìí àrísìkí láti fi gbàwẹ̀ náà, Ọlọ́run dákun fún wa lárísìkí. A nídìí ìgbàláyè ìfọkànbalẹ̀, Ọlọ́run dákun jogún ẹ̀ fún wa. Kíyàwó ẹ̀wọ́ tó dé, ọkọ ti sùn. Ṣé ti mọ̀ pé òfin ni pé ó bá ti sùn kò tó ń jẹ mọ́. Mọ́gíríbì ti tó, ó sì ti sùn, ò lè jẹun mọ́, ò lè mu mọ́. Ìyàwó yìí bá dé, ó ní pọ́kọ tòun ti sùn. Ìyàwó náà bá ń sọ lẹ́ẹ̀kan náà wípé kò sóúnjẹ fún ẹ lálẹ́ yìí mọ́. Kí ni ta tún yọ jáde ń bẹ̀ ni wípé ìyàwó yìí mọ̀ fi ẹ̀sìn. Ẹ̀gbọ́n mi, ìyàwó náà máa ń tó kàn lẹ́ẹ̀kan náà
oúnjẹ lọ́lọ́ wáwá bà tó délẹ̀ kan náà ó ti rí pé baálé tún ò lè jẹun mọ́ léyìí tí ń tọ́ka wípé àwọn obìnrin tí wá náà wọ́n bùkátà pé kí wọ́n gbàgbọ́ yẹ́sì kan tó lọ lé ọkọ èyí tọ́mọ mi ń kọ́ lọ lé ọkọ kọ̀kọ́já ẹwà yẹn sì ni ó bá yá títí yóò padà ṣá èyí tó jẹ́ ẹwà gidi lára obìnrin òun ní ẹ̀sìn kò sí bọ́kùn náà ṣe fẹ́ yẹ lórí burúkú tó bí bá ń rí ẹ̀sìn lára ìyàwó ẹ̀ yóò rẹ̀sẹ̀tẹ̀ yóò pọ̀n lé ìyẹn ni pé ọmọbìnrin yìí mọ òfin ẹ̀sìn ọmọ wípé baálé tó wọn lè ṣe kí ni o kò lè jẹun má à son retour elle sait déjà que le mari ne pourra plus manger kò lè jẹun má tọ́ gbàtílẹ̀ mọ́ arákùnrin kò ní ṣúwà kò sí tó fẹ́ ṣe jù pé ọmọ bá gbèsè ayé ẹ̀ lọ bẹ́ ó jí bẹ́ẹ̀ náà ebi ń pa ó ṣiṣẹ́ lánàá títí ilẹ̀ fi ṣú ó délé kò ró ń jẹjẹ kò rí nǹkan mú ìjọ́ kejì lẹ́ẹ̀kan náà báyìí kò sí sáàrí o kò sí pọ́fẹ́ jẹ sáàrí kankan kò gbọ́dọ̀ jẹun mọ́ títí di mọ́ngíríbì ìjọ́ kejì Allahu Akbar ẹwọ yí máa nẹwò gbàgbọ́ àmọ́ tóun ti bẹ́ẹ̀ náà jama ó tẹ̀ mára ó mú mára ó sípọ̀ díẹ̀ torí pé kí ni jama ọ̀fẹ́ gbalada ọkùnrin lé ó tún lọ sókó bákan náà níjọ́ kejì Allah wọ́n rògbò ṣiṣẹ́ lóko ọkàn dákú lójijì Allahu Akbar ó dákú ṣàmọ̀ tó fà tó fi dákú ebi ìyẹn ni pé ń gbà mí bí yàn bá dákú ká dákú kó sí lẹ́nu wò ó ti ṣẹlẹ̀ lójú mi rí ó fọ́lọ́n búra fún yín ní Markaz ọmọ náà dé ó kó léwe ló dé ni ó ṣe wọ́dọ̀ mi ní yàrá ni afákàwí wọ́n túbúlẹ̀ kan náà èmi sì bí ọkà wàláyé ọkà ẹlábẹ̀ sí àfisí lẹ́nu mọ́ pé kí ni ọmọ kí o lè léyìn ká pẹ́ lójoojúmọ́ àbábẹ̀ sí fún lọ́kà wàláyé ọkà ló jẹ lódìdí wàláyé ọkà ló jẹ lódìdí ebi bá wùpọ̀ lára kò sí tí ò lè ṣe fún yàn ebi ó mẹ́lòmí yóò sì mọ̀ hùwà oníwà ó bá tẹ̀mí mọ́lẹ̀ kó tẹ́ tẹ́ mọ́lẹ̀ ebi ni ebi bá pọ̀ ẹlòmí ò dédé mọ́ kan alákọ̀ọ́lákọ̀ ìyàwó mi kó tó lè rẹ́rìn àbá iṣẹ́ ni o a ní ẹbí pàmí oníkí ma rẹ́rìn ṣe bóò rẹ́rìn ní Ramadan ń kọ́ ẹgbẹ́ bí bá ń pẹ́ bí Ramadan bá sí bọ́kọ̀ bá mú oúnjẹ wá kò sí kankan lé máa fọgbọ́n rẹ́rìn díẹ̀díẹ̀ o lè ṣe àbí má sọ yẹn fún mi má ìyẹn ni pé bí bá pọ̀ lára kò sí tí ó lè ṣẹlẹ̀ ebi yẹn pọ̀ débi wípé sábẹ́ ìṣubú ó dákú lẹ́ẹ̀kan náà wọ́n lọ sọ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam bí pé nǹkan báyìí ọ̀hun ló ṣẹlẹ̀ bàtán sọ fánàbí Muhammad sallallahu alaihi wasallama ọlọ́run sọ ayà kalẹ̀ lẹ́ẹ̀kaná Allahu akbar ọlọ́run wọ́n sọ pé uhilla lakum laylata siyami arrafathu ila nisaikum hunna libasun lakum wa antum libasun lahunna lọ́nà láti ní lọ àti sọ di ẹ̀tọ́ fún yín pé ẹlẹ́mọ̀ síyàwó yín láṣọwò lóru Ramadan yẹn pé wá dalẹ̀ Ramadan in tẹ́ ẹgbọ́dọ̀ ṣe tẹ́lẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣe inú wọn dùn wọ́n yọ wọ́n dùnú wọ́n tí parí dùnú Ọlọ́run tó sọ ayà mí ẹlẹ́gẹ̀rẹ́ pé wà kúlú wá ṣìrọ̀bù ẹ má jẹ máa mú títí àlùfájà ló fi yọ àbá inú wọn dùn fẹ́ kọjá yìí àmọ́ nípìnlẹ̀ wọ́n ṣe kí ni o sì pọ̀ díẹ̀ ìtàn ẹlẹ́ẹ̀kejì ẹni tó ṣẹlẹ̀ sí àgbàlagbà kan nínú àwọn sàhábà ẹ bá ń gbọ́ àwọn champion àwọn sàhábì Umar ibn al-Khattab radiyallahu anhu wọn ló ṣẹlẹ̀ sí ẹbí ń pé kí ló ṣẹlẹ̀ ọjọ́ kan ni Umar radiyallahu anhu ó kó lọ́dọ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallama bẹ́ẹ̀ sì ni kana an-nasu fi Ramadana idha sama ar-rajulu fanama haruma alaihi at-ta'amu wa sharabu wan nisa àti gbọ́yẹn wípé a bá ti sùn sẹ́ àníkíní àwọn gbọ́dọ̀ báyà wọn sùn mọ́ wọn sì gbọ́dọ̀ jẹ wọn gbọ́dọ̀ mú Umar bá lọ sọ́dọ̀ Annabi Muhammad sallallahu alaihi wasallam. Umar, il a quitté la maison du messager d'Allah sallallahu alayhi wa sallam. Il est resté là-bas pendant longtemps. Il est revenu à la maison la nuit après Maghrib ó padà wálé. Asan arrivé à la maison gbà tó délé ó wá rí wípé ìyàwó tóun ti sùn ìyàwó ti sùn gbà tó délé ó bá jí pé ìyàwó dìde ó dìde bani ọya ayakini ẹ̀mí ti sùn ẹgbọ́n mi. Omar, à son arrivée à la maison, il a vu que la femme, sa femme dormait déjà, elle était déjà endormie. Il l'a réveillée. Il dit, ma femme, allons-y,
Allons-y quoi? Allons-y, il y a besoin de toi. Vous comprenez déjà? La femme lui dit, mais je me suis déjà endormi. Tu n'étais pas endormi. Quand la femme lui a dit, je me suis déjà endormi, il dit, hey, tu n'étais pas endormi, viens. Omar lọba yàwó ẹgbẹ́ ìyàwó mi dìde ó mọ̀ fún ìsù tẹ́lẹ̀. Allahu Akbar. Allahu Akbar. Ìyẹn ni pé èèyàn ni wá. Ó rí pé ìyàwó ti sùn báyìí, ó ti fa àyè kọ́ọ̀bà ha fúnra ẹ̀ ló jí pé ìyàwó mi dìde. Gbà tí ìyàwó jí lọ́dún ọya, ó ti yé ìyàwó náà pé ó yá tí ń sọ ni pé káwọn ń ṣeré ìfẹ́. Ìyàwó ní àbálẹ̀ mi, ó ti sùn. Ìyẹn náà òun náà mọ̀fìn. Omar kọ́ ló sùn, ìyàwó ló sùn. Níyàwó ní mo ti sùn, oní oṣù kankan. Allahu Akbar. Oṣù kankan, oní oṣù kankan. Lẹ́nu kan ọsá báyàwó ẹ̀ ṣe fàájì. Ẹ̀rù bá bẹ̀rẹ̀ sí ní máa bà. Ọlọ́bá Nabi Muhammad. Ànábì mo ti ṣe o, ti yá o. Èyí tí oníká má ṣe, mo ti ṣe o. Ọlọ́run ni alima Allahu annakum kuntum takhtanuna anfusakum. Àwọn ẹni àkọ́kọ́ in tó ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Àwọn rí wípé tòun ti bẹ́ẹ̀ náà wọ́n gbọ́dọ̀ ṣe, àwọn gbọ́dọ̀ tẹ̀lé òfin náà, ọ̀pọ̀ wọn tó tẹ̀lé, àmọ́ wọn kan ò lè mú mára kò ṣeé ṣe. Tòun ti bẹ́ẹ̀ náà nǹkan, gbà tí wọ́n padà kán lòun tí wọ́n ṣe mistake, wọ́n lọ jẹ́wọ́ fánàbí pé àwọn ṣe mistake o, wọn dàbí àwa lónìí. Kálẹ́mì adìẹ ni ẹnìkan mọ́sọ̀fẹ́ nìkan ò fínì. Èmi adìẹ lónìí nìyẹn. Ìná ní fi mọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àtóbìnrin lónìí, wọ́n ti rọra wọn lóyún kẹ́múkẹ́mú, wọ́n lọ dáná yìí nísìn ẹnìkan ògúnmà. Káná wọn sàábé ni wọ́n lọ jẹ́wọ́ pé àwọn ti dáràn. Ẹgbọ́n mi yóò, ọlọ́bá Nabi Muhammadu sallallahu alaihi wasallam, ọlọ́ sọ pé òun ṣe kíni jama, òun ti dáràn. Ọlọ́run wá sọ àyà kalẹ̀ wípé, ok, mo ti gbọ́, mo ti ṣe ìrọ̀rùn fún yín látòní lọ. Allahu Akbar. Ǹjẹ́ láti ìgbà náà lọ ló fi dìdí wípé ìgbàláyé ń bẹ fún yín, bẹ́ bá ti túnu, ẹ máa jẹun, ẹ máa mú, ẹ máa ṣe fàájì títí lẹ́ ó fi mọ́. Allahu Akbar. Kí ló wá dé tẹ́ tó rò pé àwẹ̀ túnlẹ̀? Kí ló dé tẹ́ tó rò pé àwẹ̀ Ramadan náà nira, gbogbo tí ń jẹ́ nira, Ọlọ́run ti yọ kúrò nú ẹ̀ fún yín. Tòun ti pé tí à ń gbọ́rọ̀ ní tí ń jọ ìnira yìí, àwọn ẹni àná gbogbo wọn kọ́ ló nira fún. Àwọn Ọlọ́run náà mọ̀ wá, ọmọ mi ti ń gbé wa lọ, gbogbo tó lè nira ó ti yọ. La yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run ní tó ju agbára yín lọ, òun ṣe kí ni jama, òun lábọ̀ yín lọ́rùn. Kí ló wá dé tàwa lérò wípé Ramadan ó lè ẹ̀rí àgbàlagbà mí nìsín ó ti jẹ̀bà láàárọ̀ yìí. Wallahi ó ti jẹ̀bà pọ̀lọ́pẹ̀ ẹyọ àsìpọ̀. Ó ti jẹ́ lọ́wọ́lọ́wọ́ nìsín ẹlòmí ń jẹun lọ́wọ́lọ́wọ́ yìí, ó tí nílẹ̀ lòmí ń jẹ nìsín ń jẹ lọ́wọ́lọ́wọ́ ni ní mi tí ó lè tó bẹ́ẹ̀ náà ní oṣù mélòó, oṣù kan, ọgbọ̀n ọjọ́ àbí ó tó dí ọyọ kan. Kí ló dé tí ní wá lára? Èyí mùsùlùmí ni wá, ẹlòmí kò lè mójú kó òun másà. Másà nìkan ló fi bàwẹ̀ tí ẹ jẹ́, másà kó má bàwẹ̀ jẹ́. Wallahi ẹlòmí ó ní àwẹ̀ náà ó fẹ́ já lòun fi rẹ̀ sí pọ́n méjì só padà ẹwọ́dẹ̀. Ẹ ma gbọ́ ọ̀rọ̀ tí ó ní túmọ̀ lẹ́nu àwọn ọmọ pé ó fẹ́ já lòun fi rẹ̀ sí pọ́n méjì só padà zẹ́. Ìsọkúsọ tí ó ní túmọ̀ jama, ìsọkúsọ tí ó ní túmọ̀. Kí ló lè nínú Ramadan? Ọlọ́run dákun jẹ́ kí Ramadan kó rọrùn fẹ́mi àti ẹ̀yin. Ṣé tó bá di ọjọ́ mi Ọlọ́run lè ní kí àwẹ̀ ní èkó lọ kó frappé ẹ̀ díẹ̀. Àbíbẹ̀kọ́ ni ó ní túmọ̀, wọ́n fi kọ́ ẹlẹ́kọ́ ni. Àmọ́ generalement àwẹ̀ kì í ṣe ìyà, wọ́n ní kò jẹ sáàrì, wọ́n ní kò túnù, ẹ wò bó ṣe lè tó lè ní kó lè. Àwọn oúnjẹ méjì lè mí pàtàkì jùlọ ní Ramadan, sáàrì àti túnù. Má dì mí lọ́dọ̀ àsìkò yẹn bá tó, má dì mí lọ́wọ́, ó ti kíkiri yàn máa wà ń dúró ń túnù náà, kò bá mi àsìkò sáàrì lọ́wọ́ ń pè mí ní gbé àfẹ́ nìyẹn. Bí n bá ń gbé ọmọ gbọ́ kòkèlè ń lọ torí pé Ọlọ́run ti fún wa ní rọrùn. Ọlọ́run ti fún wa ní rọrùn. Bẹ́ẹ̀ ẹlòmí ibi tó bàjẹ́ sí àfẹ́lẹ̀ Ọlọ́run fẹ́ parí ìmọ̀ náà, àṣùbá ó fẹ́ parí ìmọ̀ náà, ó gbọ́dọ̀ parí ìmọ̀ náà ni ló wá fi oúnjẹ nílẹ̀ ní wọ́n kọ́nẹ́dé, ó wá di pé àgó ti lù sí ìṣẹ́ 15 ló bá sáré gbé gbangba, ó ti jọsán. Ọlọ́run ò ṣe ìnira fún wa. Ok, ká ní pé wọ́n bá kí n lérò wípé si toi tu avais l'habitude de penser que le jeûne du mois de Ramadan était une souffrance, était pénible, il faut que tu changes cette idéologie à partir d'aujourd'hui. Si c'était pénible, Allah Azza wa Jalla n'aurait pas autorisé aux malades de délaisser le jeûne et de rembourser après.
ká ní pé Ramadan bá jẹ́ ìyà ni Ọlọ́run ò ní sọ fáwọn aláàrẹ̀ wípé ọba yá ẹgbàwẹ̀ yín ẹ má gbàwẹ̀ bẹ́bẹ́ bá ń ṣàárẹ̀. Allahu Akbar. Eléyìí túmọ̀ pé kò nira, bó bá nira tẹ́lẹ̀ ni kò ní sẹ́ni tọ́lọ́run accepté. Allahu Azza wa Jalla, il a autorisé aux femmes qui sont en période de menstruation de délaisser le jeûne et de jeûner, de rembourser après. Aux femmes enceintes, aux femmes allaitantes de jeûner après. Est-ce en cela une difficulté? Non, mais plutôt une facilité. Voyageur, Allahu Akbar. Considérez alors le cas du voyageur. Tu as l'intention de voyager, tu es voyageur, tu peux ne pas jeûner. N'est-ce pas une facilité? N'est-ce pas une aisance? Alors on va là, il veut faire rien du, on les moque bawe, on les pia wazile. Lẹ́yìn Ramadan kò ṣe kíni jama kò wá san padà ká ní pé isi Islam bá jẹ́sìn tó le ká lọ́rọ̀ bá fẹ́ ní wá lára ni bó bá ń gbàwẹ̀ ó gbọ́dọ̀ bó bá rìn àjò gbọ́dọ̀ gbàwẹ̀ náà. Mọ́dán o ẹlòmíì ní agbára bẹ́ẹ̀ ó lè gbà mú gbogbo wa kọ́. Àwẹ̀ tí mo ń sọ yìí kì í ṣe kékeré kó gbàwẹ̀ kó fẹ́ rìn àjò kó fẹ́ lọ paraku kó fẹ́ lọ rajà lọ kó wá sọ fún mi. Alumini non, enfin, aussi problème. Moi, j'ai la capacité, je peux aller revenir, il n'y a pas de problème. C'est pas une obligation. C'est pas obligatoire de délaisser. Quand tu as la capacité de jeûner, tu peux jeûner. Ou bien quand tu sais que si je délaisse le jeûne là, en cette période-là, il me sera difficile de rembourser. Il faut jeûner, il n'y a pas de problème. On va me bénir, on est à jouer, on va dire, on va visiter la digue, aba mo ko si le ba kan ni Islam ba jesi tó bá nira ni jama bo rin àjò ó ṣe kíni jama ó gbààwẹ̀ náà àsìkò wa ti tó abelo won ba le ki ola ọba tó ní kí ari bẹ̀rẹ̀ Ramadan jẹ́ kí ari parí ẹ̀ má fẹ́ ni kankan fi shawati mu gbogbo wa àti bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah Ọlọ́run dákun jẹ́ ká parí pẹ̀lú alhamdulillah gbogbo tin jẹ́ bùkátà ni kankan Ọlọ́run dákun bá wa biya rẹ̀ ala ki mi jọlọ́run ba le ki ola gbogbo àwọn tí wọ́n bùkátà sí àlàáfíà Ọlọ́run dákun jogún àlàáfíà fẹ́ni kọ̀ọ̀kan wa àwa tá nídìí àṣeyọrí nídìí àrísìkí Ọlọ́run dákun jogún àrísìkí fẹ́ni kọ̀ọ̀kan wa àwọn ọmọ nìkọ̀ọ̀kan wa bá wa yè wọ́n abẹ́ Ọlọ́run bá lẹ́kẹ́lá gbogbo ẹni tí ń wojú Ọlọ́run tí ń wọ́ ọmọ Ọlọ́run bá jogún ọmọ fẹ́ni kọ̀ọ̀kan wa àwọn aláìkú méjì Ọlọ́run bá lẹ́kẹ́ ọlá jama ká tó máa lọlé gẹ́gẹ́ bí àdéhùn tá ṣe ní àná nípa ilé kí wa tí a ń kọ́ àní tí a bá wá èyí tọ́lọ́run bá gbẹ nìkọ̀ọ̀kan láàyè ká ṣe kí ni ká mú dání ó lè jẹ́ 20 000 ló kéré jù lọ́dọ̀ tí ẹ bá kírun tán mú fún wa ká fi parí ilé kí ó wa bá jẹ́ pé 40 000 lè wọ́n ní 50, 100 000, 200, 300, 500, 1 million gbé fún wa ká fi parí ilé kí ó náà inú Ramadan la wà oṣù tá máa ń kọ́ lọ́wọ́ nífà mo fi reserve sínú Ramadan nítorí pé èmi náà fẹ́ dá sí ẹ̀yin náà fẹ́ dá sí ládàtà fẹ́ gbà ní Ramadan ó ju gbogbo oṣù tó kù lọ má rò pé owó tó wà lọ́wọ́ ẹ̀ kéré kò sówó tó kéré jù láti fi dá sí tọ́lọ́run kò sì sí èyí tó pọ̀ jù pọ́n méjì lọ́wọ́ alápò tí ẹnìkan ní dárúkọ ẹ̀ pé pọ́n méjì lọ mú wa kọ́dà pọ́n méjì yẹn lè di 50 000 lọ́dọ̀ Ọlọ́run bá lẹ́kẹ̀ẹ́ ọlá quand on finit en fonction de la capacité de tout chacun de nous je voudrais bien qu'on participe à la construction de notre école coranique qu'Allah Azza wa Jalla qu'il accepte de tout chacun de nous ربنا آتنا نفوسنا تقواها وزكها أنت خير من زكاها أنت وليها ومولاها ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار سبحانك اللهم وبحمدك نشهد أن لا إله إلا أنت نستغفرك ونتوب إليك